وجعلنا رجوع لسياتي وابنا
أن له عذاب سعير وللذين كفروا بربهم عذاب جهنم فيها سمعوا لها شهيقا ويخافون فقد تميز من الكيس كله ولم يأتكم نصير فقسمنا وكنا ونزل الله وقالوا لا كنا نسمع ولكن ما كنا في أسياب سعيد فتغلقوا بسامي فسوق على أسياب سعيد إن الذين أكشان ربهم بالكيب لا مدفعات واجب كبير وأسيب الله بإن الله عليم بذات السعيد أنا أعلم من قلق وهو الذي في الكبير والذي جعل لكم لا تسألنا فأمشوا بمناقبها وكلوا من رزقه ولديه النشور آمين ثم في السماء أن يكشفكم لا تبعث أي أكرم آمين ثم في السماء أن يزل عليكم نصيبا وستعلمون كيف النصيب نشكر الله ونجوى بسوء آمين وعلى كامرك وكبي ورمك وكبيرا آمين ويكرا هذا ولا قوة إلا بالله العظيم ربنا قوات الله
lajo jodu tolo ti ya golodu iwo sina ewo ai mo yo golo ti ro ti le ti wa mo be ha ba de lan toro orisirisi ewo le ma ba be ba de ja ro spita orisirisi ewo le ma ba ti won dubule ti won le dadi de be ba de fmc ni dia ba ميلاني عم بامبي ميلاني عم بامبي تيموالي بدي تيموالي دابال بي اواك وزا سلام وما Amen. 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 Amen.
Wala
سبحان
دائم يا تي سبحان ذلكنا قد رسي قوانا
afa to ko wa o ye ka ki won tori pe en to bi ni ti o ba bi ni en to ko wa o le to wa be to to ba wa to wa en to bi o le jere wa atobi atafa atoga imo ise to ko ana muhammad ja ka mo le pe o ko ro ta pa si obi re oga to ko nse ti sha re o ko do bu mo nitori wi pe islam ni esu to pe o yona na e bo ba je professor ko ba fe soro lode to je musulmi bo ni o de lana professor shamfuti abdulkari o lo wa se lecture wa ni bo ni o de lana bo se je professor to igba to be loro o koko juba ya baba ta ba e lo wa wo awon professor to je musulmi to ba be loro a ko be loro ni yo ba loro ni ايه يا يا السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. تدري أنت أبو غادي إلى أوكيكو أبو لا تنيا كلاك. أنت تقول بنيو لتنا. وني كبا صلوا لبنت بيل والدي. Oju se wa daada wa si awon obi wa Oju se wa daada wa ta mo obi wa Amo e lo kon topic yen ona meta ni wa yas Gbogbo eyi iya wa eyi baba wa gbogbo e ko pa lu pe ti n ba ku e da so alabo mi e jo aje bi o pe se o sise ala ale lori omo يا رب الله أكبر. Let's go.
si o bien ini bo me so da iya ni pe iya o ki je omo latara baba latara aya to won bi so mi ibu to bi so ni ni e jo ba na muhammad ni bo la jo ba muhammad won ni e bo olohun ko olohun ba na muhammad won ni o ki so olohun
شهر رمضان الذي انزل فيه القران هدى للناس وبينات من الهدى والفرقان انفصل ولا القران ونامن القران على ان القران قصيت فن القران ابن سال بموت افعل ابن باوى جنيو افشي ماسنيو القران لوجه كما Fua pere, the first chapter, toso kanal Quran. Fua nabwa Muhammad. Ono pe ni arumeta, kimo pe? Arumeta. Mibo? Arumeta. Akoko, ono ni reading. Ekeji, writing. Eketa, arithmetic. Paro wano mama. Akoko tamo ba koko mo, wila ye, alukwam ye kamo. Ikira bismi robika mi beke o glass go you akoko to mo ko ni me ako sori bi for god bi ka giri ka boka ati ko ti mo mo se nje amo yo ha sori be na de ko jama anu ko le ka mo ene keji I mo to go fi mo mo ke bi oro anewa muhammad sallallahu alaihi wasallam ore ni pe Ika alama bi ni konami imo pelu gege wa wa mu pesu fomo wa ko ko wan yo wa mu wa lati bi ti iwe ti bere yo fa delebe e yo ba na muhammad sallallahu alaihi wasallam mo fe ko ni writing ni abi ko jama ene keta alama li insan ma lam ya alam I go pay 1 plus 1, 2, 2 plus 1, 3, 3 plus 1, 4, and you want to know And France, you know, you pay, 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 you tabako ituwa imuda alquran amo nuse wa enomi wa ni joko ti fun ya alquran laye eya baba wa o so di television ni o pe so ke ni bi to le ni ko mo to be ni alquran le ni e ma ja si be mo ni to to le di ki ja le ko ni lo ti ya wa alaja asat labi asa o bi bona ona ba ni bori ju mo فلا تكن لهما فيه ولا تنهرهما وقل
قالوا ابا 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 قالوا ابا
Yeah, no man, yo. Kini problem, you know. Responsibilities wa for our obi wa
o je ka mo pe awon bi won saisun suira won saisun won osun won jo lati ko fun ori ni won wa won wa sun yi wa inna lillahi wa inna ilayhi raji'un won lo won osun be na ni ya re osun won se wa ni won ni pe ya e lo se mo re wa ba be And the mean man come up with all yet. That are they, but that another woman, Abada. Pay a man, my dear mama. In what is it? This is a new moon, yeah, would you say? What says your poor mother? But another woman, but another woman, but another woman. In Yako, so I pay for a bit. Oh, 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 iya wa fi number bi pe e o wa pe ah mommy e ma bi nu a mi ma pe yin ni so won pe iru iya be ti o wa ye pe e to na fe mo se bi nu ye awon na ma bi nu so ro mo be inshallah fi yumi bal walid anaba muhammad sallallahu alaihi wasallam onuri na e joba na muhammad sallallahu alaihi wasallam onuri na ni ri na wa ide iyo nu olohun o wa latara iyo nu o fo ma ti do lu si e Come on, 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 ẹlòmíì ó ti lọ́ṣẹ́ ààrùn ó ti gba àbádọ́nà àbá ẹbá mi hàn tú aláàbá hàn tú yóò tún ṣẹ ẹbá mi ṣàṣẹjẹ àṣẹjẹ oúnjẹ kò tún jẹ lọ́ọ́bìnrin ẹlẹ́rìí ìhàwó ló kọ sí ìyá tó bí ẹ àti bàbá rẹ. ọ̀pọ̀lọpọ̀ bí ìwé ha mú ọmọ. tó o bá dé lẹ́rìn ní ìwọ lọ́kùn lẹ́pẹ́ mọ́mí mi ẹ ṣàdúrà fún mi kó kún lẹ́sẹ̀ méjèèjì tó bá sọ pé ó ṣẹ mí lógun ọlọ́run ẹ̀ ń kojú sunkún wa ìwọ ní rẹ bẹ tí ẹ lọ pé tóbi bá jáde lójú ẹ ó túmọ̀ sí pé inú ẹ ti wọ̀ bó ń tó ń ṣe fún yẹn ọlọ́run ti ní kó máa ṣomi jáde kó wá jù mú tí yẹn bá ṣàdúrà fún ẹ ní alẹ́ yìí tó bá di ní ọ̀la tó bá ń pa ₦10,000 ní ọ̀la wà á pa ₦50,000 bó lè yíba bẹ́ẹ̀ ní ọjọ́ àbẹ́rẹ́. Anabi Yusuf. Ṣé ṣe tọ́ da Yusuf? Anabi Yusuf o Yakub tó jẹ́ bàbá Yusuf ó fi ààyè lẹ̀ fún ọmọ ẹ̀ kó lè rapọ̀ pẹ̀lú òun kó lè láǹfààní àti bá òun sọ̀rọ̀ ìwọ bàbá ó ń ṣe bàbá rẹ o. Oyọ ní oyọ láti wọlé ọmọ sáré lọ sórí bẹ́ẹ̀dì ó ń daṣọ borí kò ṣe ìyọrí. Bàbá yìí bọ̀ ẹni tó súnmọ bàbá ẹ ló kọkọ pé tó ṣàlàyé fún pé ìrẹ bàbá mi. èmi ìrìn ẹ̀rọ ètò àhàdán ọṣọ àwọn ọmọ ìbọn báyìí ló ní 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 ọmọ ìbọn ẹ jẹ́ kí ká close pẹ̀lú àwọn ọmọ wa ẹ jẹ́ ká close pẹ̀lú ìyàwó wa ẹ jẹ́ ká close pẹ̀lú àwọn ọkọ wa. Anabi Yusuf ó pe bàbá ẹ̀ sí pé ilé bàbá mi ìjọ ìwé ìjọ àbá tí ní ilé bàbá mi ìrọ̀ ètò àdáwọ̀ ṣàkà ó kàbá rọ́ṣà mùsọ̀rọ̀ kọ̀ bá. Mo lára mo rí nǹkan báyìí kàṣá.
kabodi nodu bayi ni baba ni jaabu nanya sala ta ki suru ya kala fi watika qala ya bunayya la tamsusu ya ta'il ala watika fa yakidu laka kida inna shaytana insani adum oni wanu waye mi amen oni wanu waye mi
Number one. And then I get Kilo chele, oni awa agunto yi, non wanu
oko ya abuli ko wa je gogo ati webe ati paki ati su won je baraje baje kini ka se olohun ba je je bi olohun da mi na ni amin baba da mi je mi amin alaye ma de de fo olohun ni da olohun da mi da ne ona Ọlọ́run ọba. Ẹ pa ọlọ́run ọba. Ọlọ́run ọba. Ṣé ẹ mọ̀? Ọlọ́run ọba. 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 Ọlọ
ibrahim kini o ma gbadọ se fun obi e to ba ti won se ko ma da won lo la ka won ma ka ma ona o lo la ka aba bi won lele ipe ki lo se laarin anabi sulaiman ati daud anu daud sulaiman ati baba re balama anabi daud ati anabi sulaiman ona anabi yusuf alayhi salam ati baba to ko baba anabi yusuf mo eto anabi yusuf ti baba so fun wa kilo ko baba anabi yusuf e gboro olaba talema ha Olúwa kẹwàá púpọ̀ ọba tó ṣe báyìí fún yín òun lọ́wọ́ tuntun mọ́lẹ̀ yìí
أنا ما جبت أبوك من لا أمينا بسم الله لا أعطينا بسم الله الرحمن الرحيم إن أعطينا بالبصر فصلي وربك لنا إن شأنك أمنا بابا ومن عندك يا ريبسا آمين أخبرك أنا نمر صلى الله عليه وسلم أخبرك أنا إمام ولي المفادقة في جالي فدام أنا بابا تنيا فمت على أني وانا مرحبا فدام أني ما تنيا داكو ما بسمك ولون كي تواجهت النوم لماما
awon mejeji na ni won deje sababia se abapa fe lo si balaje blawai jabi abe lo ko sala si wa sala si ogun bodo ko wa ni jabi awon to si esko po ma sanus e ma tin lo se wa da gbo wa e ba gba do won te ba be pe pe fun yin ejo kire kari ni won se mo wa be wa lowo e e ba mi se ilansa na uko bismillah mata ko ni kuwa la mata ataya tu kon leyin e a ba ba ta won ya wa alhaji alimam muhammad jabu wa kon ko so pe allah ko ba ra ja wa am sa ko ala ke ko ba no ala ko ba mi sa li ko ko wa bismillah rahman rahim انا ارسلنا الى السلام على المسلمين والحمد لله رب العالمين صلوا على نبي الكريم